Since 2018. 2018. Yes, sir. But we hear say those state governments say no more cofra. Yes, sir. And secondly, this gun went in your hand. What do you take and do? Now we use the collect people phones. You take and they collect. ALF Yorùbá TV. Agbára lọ́wọ́ Elédùmarè àṣírí àwọn oníṣẹ́ láabi òní bò lórílẹ̀‐èdè yìí yóò máa tú lójoojúmọ́ ni. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé wọn. Àmọ́ṣáájú àsìkò náà kókó oníròyìn lájọ kọ́kọ́ gbéyẹ̀wò ká tó máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ìpínlẹ̀ Ondo ní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ta àsìkò yìí o. Àwọn àgbẹ̀ olóko náà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn látàrí báwọn agbébọn ṣe bẹ́ẹ̀ ba oko wọn jẹ́ àti ohun kan ọ̀gbìn wọn. À ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ó ti ń láàárọ̀ nínú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn ti ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe dáwọ́ ìrànlọ́wọ́ dúró sí orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ làwọn yóò ṣe ohun tí kò dára fún àwọn ìjọba orílẹ̀-èdè yìí bí wọ́n bá kọ̀ láti fòpin sí ìkọlù tán ṣe sáwọn ọmọ lẹ́yìn Kristi. Ọwọ́ ti tẹ ìyàwó báńdíìtì kan pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ọta ìbọn yìí tó fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Àlàyé bí a ṣe jàjà bọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé lélẹ́yìí o. Àwọn tó rí kó yọ kúrò lọ́wọ́ àwọn ajínigbé náà ṣe àlàyé ọ̀rọ̀ náà ní ìpínlẹ̀ Kogi. Àṣeyọrí mìíràn tún rèé fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí. Ọwọ́ àwọn agbófinró tó ti tẹ adigunjalè kan èyí tó ń ṣe bẹ́ẹ̀ ń dáwọn ènìyàn lọ́nà gba dúkìá lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Ẹdó. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ máa wà lórí ìkànnì wa ALF Yorùbá TV ibi náà láti múròyìn wá lájẹ́ ọbalẹ̀ tá à ń tẹ̀sẹ̀ kùkú wọ̀nà tó jìn láti lè ṣe bẹ́ẹ̀ nágbára nágbòrò ká lè múròyìn náà wá lọ́tún Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn jẹ́ kókó oníròyìn lẹ́tí gbọ́ yìí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tájọ ṣe bẹ́ẹ̀ máa gbéyẹ̀wò. Wọ́n ní ká kọ́ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ondo níbi táwọn àgbẹ̀ olóko tán ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn látàrí báwọn agbébọn bó ṣe bẹ́ẹ̀ ba nǹkan ọ̀gbìn wọn jẹ́ tán sì lé wọn kúrò nínú oko. Àwọn àgbẹ̀ táwọn láti ìjọba ìbílẹ̀ Gúúsù Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá jáde lénìí tí ń ṣe ọjọ́ 6 nínú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí ní olúlulẹ̀ tí ń ṣe Àkúrẹ́ níbi tá ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ náà ní àlàyé tí wọ́n ṣe wípé àwọn agbébọn ni wọ́n ti gba gbogbo ilé oko àwọn tán tí wọ́n sì lé àwọn kúrò nínú oko láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn èyí tí wọ́n fààyè sílẹ̀ fáwọn láti ṣiṣẹ́ ọ̀gbìn wọn mọ́. Àwọn ní táwọn bá wà ní oko báyìí táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún bá dé àti bá àtàdá náà fi wọ́n lé àwọn kúrò táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tó sì ti jẹ gàba lórí oko ọ̀hún. Àwọn náà wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ aláṣẹ àti olùdarí Lucky Ayédàtiwa àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wípé ẹ dákun ẹ tètè wá ṣùgbà wa àlọ́nà mi à sì níṣẹ́ mi tàn ṣe tó ju iṣẹ́ àgbẹ̀ lọ. Òun náà la fi ń tọ́ àwọn ọmọ tá a sì fi ń tọ́ mọ̀lẹ́bí wa pẹ̀lú kódà láàrin àwa tá a jọ ń ṣe yìí opó ń bẹ nínú wa tá a bá wá ṣe bẹ́ẹ̀ gba gbogbo oko wa tán kí lẹ fẹ́ ká jẹ ọ̀rọ̀ rẹ o ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nà rẹ̀ wọlé. Annually, Baba, they will chase us with cutlass, chase us with gun, and so many harmful things. Most of the time, we are helpless. Nobody to come to our rescue, and nobody to talk with. Now, this is what we use to feed our family. Because majority of us are family man or family woman. Some are even widows. We have been there since inception, over 100 years. We inherited this farm from our forefathers. We want government to help us to stop those people who are bulldozer our farm because they have already bulldozer all the farm. Now we come beg governor and the governor of Ondo State to help us at the place that they reach, the bulldozer the farm reach now to stop everything. Ẹ káàbọ̀ padà ìròyìn tẹ̀ síwájú. À ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ó mà ti ṣe bẹ́ẹ̀ láàárọ̀ nínú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn yóò dáwọ́ ìrànlọ́wọ́ dúró sí orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ làwọn yóò ṣe ohun tí kò dára sí ìjọba orílẹ̀-èdè yìí bí wọ́n bá kọ̀ láti fòpin sí ìkọlù tó ń ṣe sáwọn ọmọ lẹ́yìn Kristi.
kì í máa ṣe ọ̀rọ̀ ẹnumọ́ bẹ́ẹ̀ ni kì í ṣe irọ́ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pẹ̀lú bí ọ̀rọ̀ náà ti ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan nílò tí Donald Trump tó ti ṣe ní àlàyé pé láìpẹ́ láì jìnnà àwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí wọ́n ṣe ikú pa ọmọ lẹ́yìn Kristi ní orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tuntun tí Donald Trump tó tún sọ ó ní báyìí àwọn yóò ṣe bẹ́ẹ̀ dáwọ́ ìrànlọ́wọ́ táwọn ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà dúró nípa nǹkan ogun àti ohun ìmáyédẹrùn. Ó ní bẹ́ẹ̀ làwọn yóò ṣiṣẹ́ tí ò dáa fún orílẹ̀-èdè yìí látàrí tí ìjọba wa tán bá kọ̀ láti tètè wá ojútùú sí ìkọlù tán ṣe sí àwọn ọmọlẹ́yìn Kristi. Wọn náwọn ò ní káwọ́ gbéra kírun nǹkan bẹ́ẹ̀ kó máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ làwọn yóò ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ènìyàn tó jẹ́ agbésùmọ̀mí tán wu ìwà láabi yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fún un léde o tó sì ti ṣe àlàyé wípé àwọn agbésùmọ̀mí wọn náà dé orílẹ̀-èdè Nàìjíríà rú kì í ṣe àwọn ọmọlẹ́yìn Kristi nìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ lójú ìjà kọ. Nígbà tí mínísítà fẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Muhammadu Idris tí ó máa ṣàlàyé ọ̀rọ̀ yìí ó sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbìyànjú ó sì ti sapá rẹ̀ láti ọdún 2023 tó ti wà lórí àléfà ó ti ń ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó nínú àṣeyọrí tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe láàrin àsìkò yìí ó ní bó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí àtàgbébọn ní tó nǹka wọn jẹ́ 13,500 nígbà tó sì ti ní wọ́n ti gba àwọn ènìyàn tí kò dín ní 11,000 kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi láàrin ọdún tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gorí àléfà yìí. Bẹ́ẹ̀ ní sì ń tẹ̀síwájú láti ṣiṣẹ́ takuntakun kí ètò ààbò tó péye kó lè wà ní orílẹ̀-èdè yìí. Ó ní níṣe ni Donald Trump ló ń ṣe ọ̀rọ̀ náà gbọ́ pé kì í ṣe ọmọlẹ́yìn Kristi nìkan ní ìkọlù náà bá lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe bá mùsùlùmí ló bọ ọmọlẹ́yìn Kristi tó bọ ọmọdé tó sì tún bá àwọn àgbàlagbà. Fún ìdí èyí Donald Trump ní láti ṣe pẹ̀lẹ́ kó sì fojú ọ̀tọ̀ kó fi wo ọ̀rọ̀ tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Amasawo ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán tí Donald Trump wọlé níbi tó ti ṣe bẹ́ẹ̀ tún lérí ọ̀rọ̀ náà sí ìjọba wa lórílẹ̀-èdè Nàìjíríà. If the Nigerian government continues to allow the killing of Christians, the USA will immediately stop all aid and assistance to Nigeria. We're going to do things to Nigeria that Nigeria is not going to be happy about and may very well go into that now disgraced country, guns are blazing, to completely wipe out the Islamic terrorists who are committing these horrible, horrible atrocities. I'm hereby instructing our Department of War to prepare for possible action. If we attack, it will be fast, vicious, and sweet, just like the terrorist thugs attack our cherished Christians. These are cherished people. These are great people. Leave them alone. Warning. The Nigerian government better move fast before it's too late. If they don't, there's going to be hell to pay. Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ ti tẹ ìyàwó agbésùmọ̀mí bandit kan pẹ̀lú ọgọ́rọ̀ ta ìbọn lọ́wọ́ rẹ̀ lásìkò tó fẹ́ lọ rè kó fáwọn oníṣẹ́ láabi náà ní ìpínlẹ̀ Zamfara. Àjọ NDLEA yún àjọ tó ń rí sí lílò àti gbígbé egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arábìnrin kan tí wọ́n ní ó jẹ́ afurasí ìyàwó àwọn agbésùmọ̀mí kan ní ìpínlẹ̀ Zamfara èyí tí wọ́n ní ọwọ́ bá lásìkò tó fẹ́ ṣe bẹ́ẹ̀ gbé ọ̀gọ̀rọ̀ ọta ìbọn tán bá nínú àpamọ́wọ́ rẹ̀ tán bá ń bẹ̀ tó fẹ́ gbé jápa lọ bá àwọn oníṣẹ́ láabi tán wà ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún èyí tí ọwọ́ tẹ̀ ní òpópónà Sàfẹ́ sí Gúsàwù ní ìjọba ìbílẹ̀ Sàfẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Zamfara náà nílò tí wọ́n sì ṣe náà lè pé ìwádìí fi hàn wípé arábìnrin ọ̀hún tí wọ́n kò fi orúkọ rẹ̀ léde lásìkò tàfin kò ròyìn jọ òní ó wá láti ìjọba ìbílẹ̀ Birnin Magaji ní ìpínlẹ̀ Zamfara ní ìtì ọwọ́ sì ti bá báyìí nígbà tí ń ṣe ìrìn àjò náà ni wọ́n dá ọkọ̀ wọn dúró tó sì bẹ̀rẹ̀ sí ní tú àwọn ènìyàn táwọn níbẹ̀ kalẹ̀ tán tú ẹrù wọn wò ìtàn ní ìṣesí rẹ̀ ó mú ìfura dání náà bá gba àpamọ́wọ́ rẹ̀ náà sì tú wò yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n bá ọ̀gọ̀rọ̀ ta ìbọn ètò sì jẹ́wọ́ wípé àwọn oníṣẹ́ láabi tọ́jà báńdíìtì agbébọn ọ̀hún ló ń fẹ́ lọ́ọ́ rè kó fún ní ìpínlẹ̀ Zamfara ẹni tó wá jẹ́ alága níjọba ìbílẹ̀ Sàfẹ́ Malam Garba Shehu ó máa fi ìdùnnú rẹ̀ ó fi hàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí àjọ NDLEA lórí bá ṣe ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù tí kò bá tún wáyé látàrí báwọn ilé ìbátan ṣe rí ọta ìbọn gbà lọ́wọ́ oníṣẹ́ láabi arábìnrin tó ń ṣe bẹ́ẹ̀ kó ọta ìbọn náà tó ń kó fún wọn. Àlàyé bí a ṣe jàjàbọ́ kúrò láhàámọ́ àwọn ajínigbé lélẹ́yìí o àwọn tó rí kó yọ kúrò lákàtà àwọn ajínigbé náà ṣàlàyé ara wọn ní ìpínlẹ̀ Kogi. Ẹ̀yàn ti wípé nínú ọ̀sẹ̀ tá a wọ̀ yìí náà láti mú ìròyìn náà wá wípé ó ṣẹlẹ̀ ní ọjọ́ kejì inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí pẹ̀lú bí ikọ̀ ọmọogunlẹ̀ yìí lábẹ́ forward operating base wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ya wọnú igbó tán sì dóòlà ẹ̀mí ènìyàn méjì kan kúrò nínú
igbó Achigili ní ìpínlẹ̀ Kogi nílò tí wọ́n ní àwọn agbébọn wọ́n ti jí wọn gbé tó tún gbọ́ owó tó tó 3.8 million naira kalẹ̀ ètò jẹ́ owó ìtúsílẹ̀ tó fẹ́ gbà lọ́wọ́ àwọn ènìyàn tán jí gbé ọ̀hún àmọ́ báyìí níṣe ni àwọn tí orí kó yọ náà wọ́n ti láǹfààní láti sọ̀rọ̀ bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe jẹ́ gan nílé tí ọlọ́wọ́ bọ́tìnì wà tí ó bá wa ṣe bẹ́ẹ̀ gé díẹ̀ wọlé nínú àlàyé wọn. Kidnapped on Thursday about 3:45 p.m. I can't really say the number. We shot at our vehicle several times, and the driver came to an abrupt stop. When he stopped, we had no option than to open the door and run inside the bush. By the time we ran into the bush, we discovered that they had already surrounded everywhere. So they picked us up out of that place and brought us into, we'll call it the jungle or whatever. We walked a very long distance that took us hours. And since that Thursday, we've been moving from one place to the other. We are 13 in number. Yes, we're in 2 vehicles. We're 13 in all. So they took us to a very great distance. That happened on a daily basis. Twice on a daily basis, we move and change positions. They've always felt as if they've been feeling very uneasy and uncomfortable. They kidnapped some students. ẹ tún káàbọ̀ padà eléyìí náà láfi máa ṣẹnu wa ní dédé síbí o àṣeyọrí mìíràn tún lè láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí pẹ̀lú bí ọwọ́ wọn ṣe bá adigunjalè kan pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀ ètò ìṣe bẹ́ẹ̀ dáhùn ènìyàn lọ́nà gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti dúkìá wọn ní ìpínlẹ̀ Èdó. ọ̀dọ́kùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sodiq Abubakar lónà wá láti ìpínlẹ̀ Kogi tọ́wọ́ sì tẹ́ ní agbègbè Ipoma ní ìpínlẹ̀ Èdó ètí wọ́n ní láti jingiri táwọn náà sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé àwọn ti jingiri nínú káwọn máa ṣe bẹ́ẹ̀ fọ́ ilé onílé já olè lọ́sàn gangan gbẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti dúkìá àwọn ènìyàn lọ́wọ́ wọn nígbà tí ọwọ́ sì bá ó lọ ṣe àlàyé wípé òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́ ọ̀hún àwọn pé méjì mẹ́ta táwọn jọ ń ṣiṣẹ́ náà bẹ́ẹ̀ ni kì í ṣe òun ló ní ìbọn ìléwọ́ pistol tábà ní ọwọ́ òun ó lóun lọ́gàá táwọn máa ń ṣe bẹ́ẹ̀ fún ní ààbọ̀ gbogbo iṣẹ́ tí àwọn bá jẹ ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọlọ́rin kìnìún nípa bí ọwọ́ ṣe tẹ Sodiq Abubakar ní ìpínlẹ̀ Èdó ètò àsìfúnmọ́ kíra wa wípé àtúnkù bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti àsìkò yìí àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mu wá sí ojú mọ̀ọ́máwòrán yín jẹ́ títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì Elevi Yorùbá TV tá a wà yìí èmi náà máa wá ẹ̀yin náà ní sì máa bá àbúrò sì ní ṣe mí bẹ́ẹ̀ ni kò ní ṣẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa náà lórí ìkànnì yìí ó dàbọ̀. Sadiq Abubakar. Sadiq Abubakar. Abubakar. Yes, sir. From where? From Kogi State. From Kogi? Agasa local government. Okay. Which Kofra you belong to? I joined Arobaga. Arobaga? Yes, sir. When did you join Arobaga? Since 2018. 2018? Yes, sir. But we hear say those state governments say no more Kofra. Yes, sir. And secondly, this gun went in your hand. What do you take and do? Now, they use the collect people phones. You take and they collect People phones. people phones? Yes, sir. People phones and what? And like tester. And they bought do broken and entry. Broken and entry, and then snatching and then broken and entry. Snatching of what? Of phones. Snatching of phones. Yes, sir. And what again? And breaking and entry. Where una don't operate for Ekpoma? We use banana bike. We use the worker everywhere. Everywhere for Ekpoma. Yes, sir. Una don't do breaking and entry for Ekpoma. No, na for Uromi. Not that one be. What of Jen? Generator. I never give the boy generator before. The generator we say una carry for somewhere for Ekpoma. Where for Ekpoma? Okay, what now for Ebon Street? Ebon Street. Ebon Street. Okay, for Emado. Yes, sir. Now for carry generator. Yes, sir. The generator una carry for Emado. Where una sell am for? Nah, I had to go by the giftings. Yes, sir. If I know me time, I'll give him wife. Okay. Who the wife? Give him wife. He get 3 wife. He get 3 wife. No one know the go giftings. Okay. And that Edegongon, what he be to you? He now just now brought it to me. I be my oga. I be your guy for this work what you do. Yes, sir. Una they do work together. Yes, sir. Sometimes you follow us. Sometimes if you don't follow us, you give me back. Now they use the bike. With the gun, I'll move. Okay. Who get this gun? Now he get even a free set now go carry the gun for there. Okay. Now they like use 2-3 days ago now go carry him. 2-3 days ago. And I go carry for there. I go carry for there. Yes. He said they go. What did they do join this robbery? What they do? They do. They work for Sultan. What did it be? For Nakao with the key now. Okay, butcher. Butcher, yes, sir. Okay. Where this Edegongon they stay? They stay for Afua. Where for Afua?
For this place. No, to know of that. Along Afua. Along Afua, thank you, sir. Okay, what of this kidnapping when they happen for Ekpoma? No, I don't get hands for that one, sir. But now breaking and entry. Yes, sir. Phones. Yes, sir. Power bank. Yes, sir. A whole theater. Yes, sir. No, bike no dey. Una not the thief bike. No, sir. But now they take back a trap person. Yes, sir. Collect your phone. Yes, sir. Collect everything. Yes, sir. Na bike itself. You dey aware say that they go home. Yes, sir. Motor come dey carry am for night. I dey see am once. I don't see am once. They come carry am for midnight. They come carry am for this hotel. ALF Yoruba TV.